Ika umasike udakuwa. Imaleka ika umasinkia. Malaika emifimile. Umaleka ika umasike ila umbia ilami. Tèmi bá mi. Ọmọ bàbá sáà mo jẹ́. Kí ló dé? Gẹ́gẹ́ bí èmi ti wí. Bẹ́ẹ̀ ni sà. Wọ́n ní bí bàbá bá jí láàárọ̀. Wọ́n mọ̀ yán. Bàbá bá yán. Wọ́n mọ̀ yán tààrà. Là. Irabi ẹbí lórí ẹbí parí ọ̀gẹ̀dẹ̀ mo rí ìmàgbó jẹ́. Irabi. Ọmọ bàbá. Kí ló dé tí bàbá ò fọyín mọ́? Bàbá ò fọyín náà. Ìwọ̀n bẹ́ẹ̀ sọ bàbá ò fọyín. Yes sir. Bí n bá tún ṣe nǹkan gbọ́. Okay sir. Bí bàbá bá jí, wọ́n máa ń wọ bàtà. Bàbá wọ bàtà jù. Irabi gbẹ̀bọ̀ díẹ̀ ọjọ́ máa lè kàn. Brother. Ọmọ bàbá. Sá. Bí n bá ṣe nǹkan gbọ́. Bẹ́ẹ̀ sà. Wọ́n ní bàbá mọ́ fàdà lẹ́yìn bẹ́ẹ̀ bá ṣẹ̀. Ẹ̀mí. Ẹ̀mí ti bá ti jù. Imilinda Pepsi. Ìdáláṣù. Bàbá fẹ́ sọ. Ìgbà àwọn ará ilé ìyá o. Ló gbá àwọn èyí tán máa wí látàárọ̀. Ta ni ó jí láàárọ̀ tí ò ní yán? Lórí mi ò dẹ́ ẹ̀bùrú. Bàbá. Ẹ̀mí orí ibú wo ló gbé yín? Àbí ẹ má ní arúgbó nǹkan yín? Ṣé gbogbo yín tó ti wọ́tàn ni mo fẹ́ fọ̀? Bẹ́ẹ̀ni ṣe sọ́nù. Ẹ̀mí orí ibú ló mú yín. Ẹ wá tán tẹ wá tẹ pé mọ̀ fàjà lé ọmọ. Àmọ́ nígbà tó ọmọ bá wù ọ́ lórí burúkú. Ẹ rí gan ìmí ti múra yín tẹ́lẹ̀ dání. Mi ò ní àpò kan kò là. Ìgbà bí kí ni ìjà òkè.